won pe yi lo ni ranu e wo be ni kilo fa orin awon baba wa ni ijo se awon lapa la won logogoro se mi le se kokon e n to mi mu fowo mi ra kokon e o emi ni mo nti mo ri ti mo fin tele elere kokon e o e ri awon ni kewo awon ijogba awon ni mimo ko gbariwo rara ta ba fe mo bo se to ati bo se mo bismillah ti to fun wa ka fe mo bi okeude subhana a'udhu billahi minash shaitanir rajim gbogbo ku mo se pare sinu e bo ti pare ati mo nta fe mu agaga wa gbede le pe bismillah irahmanir rahim ati mo bi okeude